ye ki nse loju emi bi odun nse nlo sopin ege bi okunrin ati obinrin to wa ninu igbeyawo iwo okunrin oni baba oni baba iwo obinrin oni baba oni baba dandan ni niwon igba to ba ti ja si pe omo ma jogun awon obi e iwo ti e wa ri nkan kan jogun ti e bo ba ri nkan kan jogun gbo eleyi wa jogun iwa baba ati iwa iya to bi e wa jogun e ninu siriri e ninu aye wa ba iwa won pade ninu rin ajo ilakake ninu aye tori nti obi ba se dandan ni ki omo ko kesen ti inu awon obi o ba kin dun si omo lakeje dandan ni ki omo yen ko kesen ninu rin ajo siriri e ninu aye to ba fe goke wa gbo ile babe se iye na se abi babe fi ya je iya re abi iya re fi ya je baba e hey o wa pa awon obi yen o pa won ti sibe ori ogo elu ninu aye ege bi okunrin ori ogo elu ninu aye ege bi iyawo a ko esa awon wa mi ti o da ninu rin ajo awon obi e a kese lori e ke se won nikan ni obi e bi dandan ni ki won ko esan yen awon omo ti obi ba bi olohun wa saanu wo o ko esan abami wa ti baba e wu ati en ti ye e wu ninu rin ajo won ninu aye won je alaye okan ninu aye aburu ki baba e pe tan aburu pe iye e pe tan anu lori gba ti a be se baba tabi iya re ta be ese won wo lori e nipa idi eyi ki ba da ese ti baba e ba se darijin toju e nti ye ba se darijin toju e tori wo ranu gba nti eni awon obi elumi ti wuwa baje ninu aye debi pe omo won bo ti wule ko gba dura to o se se ko mo ranu gba awa siju anu wo wo o ranu gba o ti wa bese wo lara awon obi e o ni fi ora re sari kogbo egun buruko ni wa sori e fi re sinu emi anu lori gba awon obi o kin sangele a kan bese won wo lori e ni